Aku dia dia siku yo. Ugo, ayo lepas waka kiri agbala ye pata. Ojo tak fikir wow ni fo. Be, ejo tak fikir wow ni dia last shade mari. Awalau mawa, eh ini lau maba. Awalau ni fikir kasih bubuwa. So, atuk pale orang cuma mahu aleni. Ola bara kupo. Mungkin kau wan confidile. Kajo gboro iya wo. Ki Olorun ba laanu ko wa fise so wa ni o. Olorun ma je ka sirin. Olorun ma je ka si otegba. Eyan wo awon ti mo fi han yi. Arakunrin ti an wo ni egbe wo tun yi. Ohun ni Timothy Adegoke. Ohun lo sagbako iku ojiji o. Nipase pe o sirin ajo lo si ile ife. Akako ni to nse master lowo be o sise tun ni pelu o sise labuja o wa wala tabuja o lesa mu ni le fe iyan o eyu ni be lowa o lowa o pe to ko hun wa bi kan farapamo si ko hun o sun hotel le ba lo gba hotel kan ta mo si Eton hotel iyan wa ni le ofe eni to ni hotel yi ni a npe ni Dr. Rahman Adedoyin be ohun na lo ni Oduduwa University olowo ni olola ni gbajumo ni pelu ohun lo ni hotel ta nso yi o kini ohun to sele gan ni pe arakunrin yi gba hotel lo ba sun si hotel ngba ti o dijo keji iyawo e ba pe number e number o lo ije kilo wa sele kilo fa oko ohun to hun ba soro lana to je pa won so soro titi to fi sun lale anani kilo wa de ti number o lo mo be iru Abuja ni yawe wa oko wa ni ile ife to hun ti fe se sam eyi lo fa ti arabirin yi fi pe gbogbo awon ebi Timothy Adegoke peto ohun ma npe number omo yin number re o ma lo be o si bo ohun soro lale ana kilo wa fa kilo de o kon bo ohun se wa de o ile fe lo lohun lo o exam lo lohun fe lo se o aseyin wa aseyin bo Timothy Adegoke o ti ku o awon onise bi ti pa awon onise bi ti pa o Olorun ma ja sirin Olorun ma ja si hotel igba iwo to je pe to ba n jade o ni dagbere fe bi o ni dagbere fara Nigeria ta wa yi o ti le koja ba hun mo fe ke je ka keko lara isele labi to sele yi ni o ti Timothy Adegoke o ba so fun yawo e pe bi tohun lo re be koni seni bi ti o mo bi ti bo se rin yo si lo be ti won si pa gbe ti oni si hun ti o sele sugbon ola pe o je ka won yawo e mo pe to bo hun se rin ajo hun re o ohun ti wa lo hotel bayi o ohun ti fe sun ohun lo je ka si roro yo tu o se ri pe ilu Nigeria ta wa yi o ti le debi pe to ba fe lo to lasan agbodo pe awon ebi e to Abuja ni mo fe lo to leni o abala yemi o ye yin to ba nlo sibi kibi je ka awon eyan re o mo je ka awon eyan re o mo Olorun ni ja sofo emi won ni wa ti lase edumare e je kan so loke ke lo wo bo se sele gan gbogbo eyan ti gbo ṣùgbọ́n wọn àti ìgbọ́ tó wọ́n sì ní láti gbọ́ díẹ̀ sí ìdí tí wọ́n ṣe ní láti gbọ́ díẹ̀ sí ni pé ó yẹ ká tiẹ̀ mọ irú ẹni tí wọ́n pa ibo ló ti jáde àwọn èèyàn rẹ̀ ń kọ́ báwo ló ṣe rìnrìn àjò ẹ̀ tẹ́lẹ̀ ó sì yẹ ká mọ irú ẹni tó pààyàn irú èèyàn wo ni
seru nkan be so mo lowo eri boya mistake mo boya o si ko o si e ka mo ipa ti olopa ko ati awon eyan wa o sumo ka ma daruko opolopo ninu won ka ma la mole sugbon won mo pe to ba je wi pe iru omo ti won pa yi ti o ba si awon eyan na to je pe ilu eru wa ibapa o je ibi ti oju ti ka oju ti won ti mara won to ba se ibi kan ti won o ti rara won ni awon ebi okunrin ti won pa yi nikan ni won ba ma dekun sun ejo e gbowo lowo mi ki le sumoju ise ta mo pe nse ni e tutu e ke ru ba mi si be ni to lo hotel gan lo e ko gba security kan wa mo ba mo yo eni to lo hotel e lenu kan le ma ni alejo si regular customer regular client larakunrin je lo hotel ta nso yi o eating hotel regular client ti won ni e ja gbo lenu eni ti eni to ku igbo mu lenu e gan egbon re gangan omo iya omo baba bawo ni won se rin toro fi debi today sugbon ta mo bayi ni pe won fi aso ile itura Hilton won fi we arakunrin ta nwi won wa ju sinu pali won wa lo bu mole nigba ti won yo nti won fe yo e ja gboro lenu eni ti se egbon arakunrin gan bawo lo se sele olorun saanu wa o e da kun bo la nlo gan na en to ni hotel yi olorun lo ni Oduduwa University enu gba toro isele a to tin gbo awon kankan to nsele ni Oduduwa University saju akoko yi ase awon toro yi sele si won ke won ro ngbagbe ni opolopo awon eyan ti soro lorisirisi won ti so bi marun bi mefa to ti sele ni ile ile itura igangan a chartered accountant a director of finance ni multinational company omo enikan 37 abi 37 years old man father of three iya re nbe o baba re nbe o omo agbe ku baba agbe ni ya agbe ni baba he struggled to have education oh first a masters university oh no se lowo ina lo gbede le itura yen ki sokunrin to ma nsese kuse to ma ngbo bere su to ba sokunrin mi ni bo se opportunity ati lo ru beye koni sumoju o wa to benrin mi ni o josu awa ma trace ibi ti wahala ti sele boyo obirin yen ti lo a ni boyo obirin yen lo pa ha mo ranti oro si o television kan to kunjo ni to pe lati hotel na ni wahala ti sele ti won ti arabirin to gbesun ti won ti mole tawo eyan so pe ki won tule ki won fi ya je awon niroyin foro po lofun ti won tun gbe issue e lo si house of representative pe won ti disturb eju awon niroyin ma dodo e mo ta lo mo boya because I dey imagine omo kekere lo mo yen na bawo lo se lagbara ati padu ma yen nkan be leyin kan e je gbo o ko se sele gan mo ki gbo omo Nigeria de dupe lowo Alhaji Oriyomi Hamzat fun afare ti won fun mi lati wa si ori afefe lati wa so bi nkan se be bi obe se je emi ni egbon Adegoke Timothy Oluwadamilare chartered accountant doing his master ni ile ife bo si je ile yi ni ojo karun sa wa nibe yi kuri ohun pelu awon Abuja ni won base pelu yawo o se masters e ni ile ife o wa fun exam ni o lad ni Akure Port o de le mutu wa si ile ife o lodge si hotel ti a mo si Eating Honor Hotel ni ile ife won ni
Ramon Adegoke Adedoyin on lo ni ile itura ni o sanwo fun 2 night which is 7000 naira getting 5 per night on lo sanwo o te yen o de wa nibe eleyi yawa pe ni ale ojo Friday bi ge ago me di di ago mejo oko mi bawo ni ajoyi mbule wa o so fun yawa pe o nwa ni ile itura o fe simi die o de kawe fun idan o to ni lola ipe ti yawo ipe kon na ni yawo nje ko fun lara bale ko sun o de ojo kiji Saturday yawo pe tu Saturday yen yawo orise ero ba nfo e sin rin ko bi ko Sunday na be na ni yawo nla ti pe awata je bi e o n pe oko owo to je mo tin yo bi ko bi lo sele si mo ti oko leti mo lo si ilu lefe ba ti a de be I don't try I'm so ka ti di pe ba lo si je para ni fe gba a mo nikan ni fe a lo si edo abo police station ni moro lati lo fi ejo so awon olopa nibe aso fun won on mi country won gba oro wa sile a kuro ni ife ojo keji ojo Monday a lo si osogbo ni office commissioner pe lati lo je ko won gbo sibe won direct wa si anti kidnapping department CID osogbo command a de odo awon anti kidnapping yen omo wa lo sonu la wa so won de so fun wa pe okay Pablo Shiri ade sale be fun ogba number e won la ma track e ni ade track number yen lo to o fi won wa pe Holland si oso si Abure from Abure to Ife a tu trace number na de ejigbo bara ti ma se bara se ma rin ta ma ri omo wa to ba kidnap e for ransom pa ko ti pe wa ojo n lo a ri pe a n pe number o lo mo di bi owo san ge bi bi da go meeting la ko ja die lojo Monday number tun wole ẹni kan tó gbé kọ yẹn ó ní òun wà ní ìjìgbò a ní kó sọ bí tó wà nígbò fún wa káwá gba fóònù yẹn padà ní fóònù ó lóun rí fóònù lẹ́lẹ̀ ni ó dájú káwá gbà ó pa fóònù wa lẹ́nu àjọ Monday yẹn àrí Monday yẹn jọ ọjọ́ kẹjọ òṣàwà ńbẹ yìí àrí pé kankan mọ́ a pé kí ló fẹ́ ṣẹlẹ̀ àwọn ọlọ́pàá ń bá àwádìí wọn lọ ẹni tó wà ní ìṣáájì ọ̀rọ̀ yẹn ìǹṣìpẹ̀tọ̀ kan ni mi fẹ daruko ẹ ẹ tọrọ ba debẹ to ba ka daruko ọsipẹtọ yẹn ma daruko ẹ oníwọn ṣàjọ ọrọ yẹn ó sọ fún mi pé kí n béèrè fún national id card àbúrò mi àwọn tó fẹ lò fún kankan mo pè yàwó ẹ nílùú Abuja pípọ́ àmì wo national id card ọgọ ẹ o ìgbà tó túlé tó tú ọ̀nà kò rí ó ní káàdì ìdìbò ẹ lòún rí ìyẹn fún tax card ó sẹ̀ǹdẹ̀ sí mi mo lọ bá ipo káàdì ìdìbò ni ìyàwó ẹ rí ó sọ fún mi pé àwọn ò mo rí pé látọ̀dọ̀ ìyàwó ẹ̀ lábújá tóun ti rí receipt kan tó bí ẹ hotel kan ní ìlú iléfẹ̀ ní àkóṣe ìyàwó mi bá mi sẹ́ǹdẹ̀ ó sẹ́ǹdẹ̀ sí mi ní whatsapp mo dẹ̀ ipo àti receipt kan tó bí ẹ iléfẹ̀ ń bẹ̀ o ìyàwó yẹ pé láti olóhùn wà ní òtẹ́rù mọ̀ òun ní láti hotel yẹn jẹ́ prefers receipt tó lóhùn gbà tó wá fún ìsàn mo sọ fún ipo àti òní ẹ̀jẹ̀ ká try ẹ̀jẹ̀ ká lọ sí hotel yẹn agbera ń lọ bàbá tún make contact pé okay ká tún ṣiṣẹ́ lórí account number ẹ̀ bóyá ó make transaction kan ní ọjọ́ Friday pàtàkì lórí account number ẹ̀ wọ́n jẹ́ ká mọ̀ pé ó make transaction lóòótọ́ ó transact owó tó jẹ́ ka 7000 naira sí ọmọ kan tó ń pè ní Adedeji Adesola tóbi lọ́ba a sọ fún oníbáǹkì yẹn kọ́ bá wa wo àdírẹ́sì ọmọ yẹn náà because ó ṣe wá ní kàyéfì owó tí a lo receipt yẹn tí ìyàwó ìsẹ́yìn tí wọ́n dàbújá yẹn owó yẹn jẹ́ 7000 naira lówó yẹn jẹ́ ìgbà tí wọ́n bá wa tún wo àkáǹtì yẹn owó yẹn wa tún jẹ́ 7000 naira tó transfer sí ọmọ yẹn èèyàn bá mi lọ́kàn jẹ́ ọlọ́run àṣẹ wọn àti ojú tó rọ̀bọ̀ bóyá ọmọbìnrin ló jí ọmọ wa gbé àbí ó lè jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ ni a lè mọ̀ ìgbà tó yá wọn wà àdírẹ́sì yẹn ó jẹ́ àdírẹ́sì iléèfẹ́ ip òkùnrin lè yàtọ̀ ní ẹ̀jẹ̀ ká lọ ó kọ́ àwọn ọlọ́pàá sínú mọ́tò a lọ sí iléèfẹ́ bàtà dé hòtẹ́ yẹn ìtì ọ̀nà hòtẹ́ hòtẹ́ ramoni adegoke adedoyin òun náà ni olùdásílẹ̀ yunifásitì òdùdúwà tó wà ní ìpẹ̀tùmọ̀dù bàtà débẹ̀ abéèrè orúkọ ọmọ yẹn ó jáde olóhùn ni ipo ìfẹ́ dárúkọ ipo yẹn ìtọ́jú bá kàn tó bá yẹ kí n dárúkọ ẹ̀ àbí tí wọ́n bá bí mí pé kí n dárúkọ ẹ̀ máa dúrúkọ ẹ̀ lẹ́yìn ìfẹ́ dárúkọ ẹ̀ ẹni tó mọ̀ mọ́ ni i have his number ó wà lórí mi ó dẹ̀ wà lọ́wọ́ mi so ẹ̀yẹ ká máa bọ́rọ̀ lọ ipo ń bí ọmọ yẹn pé ṣé wọ́n lòún jẹ́ Adedeji Adesola
to bi lo ba olonu nje be nje omo en to nje adegoke ti ko ti pe timoti jale o so pe omo en to je be a ti ori farabale je kin so jale o so jale a olonu omo en to nje be o da oluwa ni duty ni ojo friday olonu wa duty eni ko ba si bi o send wo ko sinu account e paru si je o ni eniyan wole wa o lo se da bi ohun o se da mo dada be bo se wole olohun fe gba yara o le lu yara won a te n ta emi o yin soro yen ibi fe gba oju e a pe oni kini suru elu yara yin bawo a ti ri prison receipt o wa lowo wa that means oni e di mo price room ko te yen o tun sun be tele ko wa tun bere pe o tun bi e pe lu yara yin en to tin wa a ke bere na ni pe ti mu wa nle o ma wa nle e wo lo wa nle lo ma bi yin a le san o fun yin a ma forogun o ni o do toro san account ohun o si ba ti e lo o lohun pada bo awon ohun de ri mo mo to mo na ni yen oju be lo a ti won to wa ri be e fun wa ni document e tin do ya won yen won bi jade a ti o gba a to ko ni be la bi o ti se lo document yen tori o gbianju to ba se won ti o da mo ma so ma o da fe mo wa yi to ba se won ti o da mo ma so inspector yen o gbe mi lori ariyan die o ti wo a ti di pe number 6 kon ti miss a bi wan beere won question won pe receipt yi ti miss kilo fa ti e si jump si number yi o ko be lati number yi ni kilo fa be lati fun mi bi o sele saburo mi gba tan ba lo IPO bi an ko so yomo ebi lowo o arrest e a gbe lo si osegbo lati fe no manu pa wa o ba omo yen soro o n loya lohun pe o ma ba omo yen ni osegbo ko ma wori ko ma tele wa lo adosogbo won so bi loro ko jewo the following day mo de be ni happy was of me pe ni development ti jade o pe a ma n lati lo si ife lati lo tun make order arrest happy ma ko se amura agbonofe be ka to lo happy o je ki mo pe omo yi ti ohun lo so na ho wa to bi je pe ka tun fe lo arrest awon ma hun mi bi pe omo yen ni ko mu document agba ni o te yen wa omo wa mi ri bayi pe oruko yi ke se oruko omo ni lati yi lati mu de ko definitely won ti doctor document yen omo wa ni ki a pe fun ni phone e omo te phone ni a ti gba lo we o wo o ti ri pe omo ti snap document yen si ori phone e a tun lo yi so te yen lojo yen won je 16 men di logun ni won oruko aburo mi ni number 1 adeoke timothy olodamilare room 305 no alcote fun and he paid 37,000 naira for two nights followed by other name the name making 16 it's not a good one new 10 yen 15 lo wa nbe happy oni bayi and that lo si ife that lo make more arrest ipe receptionist ti omo yi bi sola eto and fa fun following day ati awon others ton jo sise get them arrested abi won wa si ifo that dey be agbe won tari to gbe won ni adidun yi to lo tel yi o ti mu wanu ati se panki panki nibe yen mo le testify si happy o le testify si emi ti mo hot te pa bro mi ni won se nkan ti o da fun ti mo hot mo pa bro mi adidun wan se smes mi ata won ore kan nibe mo plan si won fe cause nuisance nibe lojo yen they have to beg me pe kin ni suru kin oro ni suru ko eleyo adidun yan owo ju okun n pe e te ba sora e fi e ma fi sopin o do la n gbo series of things nipa o te yen tele o ki sakoko ki se keji ki se keta ko ti to bi e ke fa ti awon ko just ma miss nibe yen pe be tori awon family won won o lenu nbe se n ti ba lowo si ko raye wa ni tun lo ni ko ni aye ni aluwa lowo ajo ni aye yi ni lo ta wo lowo be a leyan a de lorun mo so fa lo yin be yen lojo yen he tried to beg me I don't need to pay my brother. Take it easy. Sorry. Sorry for yourself. Sorry for what? You see, as you sorry. Sorry for what? Sorry my foot. I want my brother. So, with the help of the police around, I want to beg me, I want to move me, I want to move to. You see my way, I lost you, I should go. I'm a man here, I come on the buy. But I do should go. The IPO and the OC anti-kidnapping, you should go. More interview, more orally. People are not saying, more big, in the bad, in the talking about the yellow jazz. Names contact agbalo te yen wan bi won ko kan pe ta lo se je okan ni se ka lohun ikeji ni o ni manager 4
oni oni receptionist ile ile auditor auditor wo lo wan do fa kini fun wa na so ti auditor ni olohun ti auditor okay e so bawo ni oruko ni se mix ba lo se mix a de ati wo de su e fun lori phone lori phone nu adisola yen abi to bi loba yen pe e wa wo won de ri won yanu ni igbele to an san yen le bo ile yen an ko doctor e ni ati oni kon jewo won jewo until the following day. But one of them now on tamu yen on pe la fa o meji goni and through our tracking I track e pe phone e deji do and someone call someone pick it ko wa deji do only magic a de tun mo afa yen o fojo won jigbo iyan reception se won pe afa yen pe abi wan bi afa yen pe afa ngba ole ko close ni enu se oni 12 to 12 ni ngba lo close oni 8 ni ngbo lo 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 jigbo ki lo se jigbo olohun lo family house ohun lo ki won ohun lo le nkan kan se gbe oro yi ti ri ba kan abi mo so fine po gba po o loju tu afa ati director ile ise yen adidoyin ko ba mi wa aburo mi nkan mo fe ni yen ko ba mi wa aburo mi later no se wa yin ba won investigate lo won investigate lo no ba won soro e won mo ti ti jewo be mu dupe lowo mo so si waju mo dupe lowo Alhaji oye mi am sad pa pa ni ton fun mi tori awa studio won bayi nle n dupe lowo awon mo Nigeria tori won dide si wa won pa lende kan be alolorun won dide won dide si wa mi fe ma daruko e ma daruko awon yen po ton dide to ja won lagbara tori mo so Faridoyin mo confront e Faridoyin I will tell you we hold this Nigeria this country together te ba won lo wa influencer on ko si ko si rin bi marun mefa meje eleyin o je wa justice must prevail in this case I don't know any lawyer see me lawyer wa wa si osojo lati ife o wa nba mi I don't know the name of the lawyer I know him if I see him lawyer call me my brother come money why you calling me I am talk to you okay lo sele oni my brother eh what do you think we can do before what do you think we can do do to what who are you oni lawyer lohun lawyer tani oni adedoyin lohun eh do for what only on this matter which matter on this case which case if you want me to say anything can we have a round table meeting round table discussion round table for what are you trying to bribe me I'm representing the whole family Adeoke family here and you are trying to do what you are very stupid lawyer said sorry my dear brother I know it is painful can you come back open for him what is it painful there kilo painful go on talk to your people inside cell to tell you where my brother is Adeoke Timothy Oladamilare chartered accountant doing his MBA in Ifedie ogo mbarapa ni omo yen ogo Oyo State ni ogo Nigeria lomo yen chartered accountant for that matter director of finance of a company is not done talk to your people inside cell to tell you where my brother is so now we now come together and have a roundtable discussion or meeting like you said okay I work on that and beside that and tapa toko yen the man ali doyin o wa influencer boya ali wa for ta be se si do ya we ori darusha I have to walk away from him ko da pe o da di lorun ohun si mi that he bribe me o be fun mi lowo emi aburo mi o da ko ni o darusha abon sick sori ni mo ku ni waju e so I'm back in lo ere were on ti ta won eyan bi eyan àwọn tó lọ́wọ́ wọn sì wá tó wọ́n ti dé lórí ọ̀rọ̀ yìí tó ń lọ sàbújá tó ń lọ sígbá tó ń lọ sáwo ọ̀ṣun state commissioner of police cp ọ̀ṣun ọrùn ẹ ti kún orí fóònù ẹ ti kún fún ìpè ó wá láti pe dc pẹ̀lú ipo pẹ̀lú oc àti kidnapping pé you have to treat this case well mo dúpẹ́ lọ́wọ́ commissioner yẹn láàrin yẹn so they now call us pé ká wá bá wọn nífẹ̀ẹ́ alo sife the commissioner na order pe kon lo arrest Ramon Adegoke Adedoyin ohun lo ni hotel yen ohun le ni funder Oduduwa University so Oduduwa University ati Oduduwa University pelu Ifesiti Polytechnic with one with college of education I don't know my year of Ife ohun ni so people are now saying different things nife mi ko nife lojo ara yin so pe ah
ah won won mo kan bi satan kan ni wa se NBA ni fe nbi won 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 yen hotel ajidoyi lo ma loji si ah ajidoyi bu ma se niyan ba o le fe sa se mo bu ma se niyan o wa je nlo o na du oni o fi fe o fe je won ba ba se le mo ni owo e kun fe je bu ma se niyan o da pe awon ya ngbadua pe o le yo fi sa se mo mo le dupe pe commissioner police osun won ti order kan lo arrest e in fact awa lo office commissioner police njeta ton fi arrest e ba wa nibe ni pelu awon yan mi won de gbe wa won de kon lo take statement e kon de lock it up with his influencer won de on to ti mo le bayi o wa ni ati mo le bayi soro yi a de fe ki otito ko fara han ju bayi lo nta yo dodo lori oro yi ko fara han omo na ni yo adegoke timothy oluadamilare satan kantan ita se mi yesu o de ri awo o fa won fo omo meta sile bread with the family ko ni ko lo omo yi ogo lani ogo lu ni o le se gomna fi lo le se ti lo la o le sare o le de yi lo la ju be lo pelu ati do yi o de pa awa lo si fe mo ko wa ni fe ko ka lo si fe afa to ni to wa na awon staff o te yen ati o manager an bi ji won aro pa ku won sinu muto anan lo show bi ti won si oku wa buru mi si won wa pe wa ka wa si be ka to wo ife bayi very close to I don't know there. Me no sabo temi si. Aso no hotel no fi ya bro temi. No fi ya bro mi no fi yi bayi. Won bi su pali. Won lo sin si egbe ti inu igbo. Shatter kantan. Won de pa ogu e mola olu. Won de fa lu won olu yen tu. Se ah, mi fe ma si pe. O da fe mo wa. Mi fe ma si pe. Mi ba ma fi osa me di lokuto wa le fe si pe ni. Ato ya me di lokuto wa ni ilu eru awon si pe ni. Ah, me wi tun yi. Ngba yin si pe yo. Osa me di lokuto wa le fe mo fi. Mo bi se pe fa ido ni ko ni bombe ai do yo ku si mi to wa yi ni ati amele fa cha ko yi to do pa mi lekun ai do yo sukun ni gba family ran din ekun ni wo su ma su won ni o sa me di logun to wa ni le fe mo mo bi se pe fa ido yi o sa me di logun to wa ni bara pa mi di mo se pe fa ido yi gbogbo awon to tu laye ro mo bi se pe ido yi awon aje ai do yo ko yi si gbogbo show ko ko yi si a to ni le awon ni le won ko yi sa di do yi ai do yi ko ri ba se la se di ma ai do gbogbo to fo wa to fi owo e se to pa di mo loju ni ai do ina to ba bi gbon mo to ba gbon mo okoko ni sinu mo mo si pe fa ido yin ramon adego ido yin to ni odu ani fesi ni le fe mo si pe fun ma ye o fun fe to ba bi ngba mo okoko nu awon oni si to pa mi lekun o ko mi lekun awon obi ni o pa lekun ai do yin ati awon edu e ekunu won asu kan aye won ni dada dede ni agbe aye won awa wu won mu wa lo afa yen oni o mo ojibo lohun o ti jora hun na oro pa gbe sinu moto ati manager awon meji won mu won lo sibi ton sabo mi si ipe lo to awon awon pa mi ta won sin sin ni e gba wa mo nigeria e jo yi president buhari o do wo yin gbe senator o do wo yin gbe yin re labuja o do wo yin gbo won asu ro governor of state to ro mo yin ni his excellency sey makide oro yi odowo yin o omo yin ni o omo yin ni o odowo yin o won pe an ta mu awon meje ni awon ise hotel mefa adido himself make himself won wa ni ewon bayi o ni osogbo commissioner osogbo se makiri egbe o excellency edako omo yin no pa yo omo yin no pa yo speaker oyo state as of assembly right honorable adebo wale ogundoyin this adego timothy oluadamilere is your brother is your brother you hail from the same town make it fast contact your colleagues your friends ni osogbo e ba soro ni osun state speaker osun state e ba governor soro in fast debo gudo yin honorable speaker gba me the governor I know the governor will be hearing me now mo dem gba pe governor ma gbo oro ta yin ma so kokure ni wa ti a le mo bi omo yi omo governor ni omo speaker ni speaker of your state ati adeogun ti mo yomo to pass hotel le adedoyin yi nife yi won jo wa ti lukan na ni they are from the same constituency same town they are blood speaker we fat to you go and meet the governor of your state talk to the governor of your state governor should call his counterpart in Osun state you also contact your friend there Osun state as assembly speaker there call him talk to him e pa Abuja o president Muhammadu Buhari o dowo yin gbogbo senator o dowo yin gbogbo rep o dowo yin won si so ti adedoyin
oko wa influencer o lagbara o lowo o mo yan se te o ba mo yan ti o lowo lowo ni Nigeria yi ndaye yi ti ko raye wa ni o mo struggle nobody help him o struggle ni o de struggle o de shattered o dun se master se ogo ola ni ogo olukan ni won de pada ni hotel adido adido yi odo mo ka won lopa mi fe so oro pupo lo odo won lopa yen won ti se won won de ti arrest e o ti wa ni cell bay be mo fe ki ndajo dodo lo oro yi ko waye ko waye mo ko waye iya mo de kunrin yi o nbe ni le ko ba iya yen lati 12 days ago ta ti nwa won yen iya yo jeun go to ruwa na you see his mother there ko ba bi iya yen se ri e wo pe kinu se ai a police la bi odun meji ni gba ti o jeun o ronu o na ti pa omo ohun so ko ya ku ri be iya yo jeun omo omo ta 7 years o de fi a o sile omo meta lu sile se ku ri be right honorable speaker of your state please do something fast urgency no ro yi governor se makide omo inu pa yo losu o e ma wo ran o se makide governor lo se e ma wo ran won ti po mo yin o one of the shadow kan ta no your state no ti pa yo one of the master order no ti pa yo omo yin ni o governor se makide ma wo ran won ti wa lati kun lati speaker ni o e ma wo ran o mo de mo pe e ni wo ran e ni wa be igba ti e ri oku e yen se notice pe court kankan wa lara ah e se alaji ma so de be me mu ndo yi o re npa mle npa mle kon je a duro ti oku apo mi ton fi wu jade bayi ati one of my uncle en ton mo ni me mi daru kon ku mi yen to ba de be jo wa ma daru kon won bi mi daru kon won be mi ni egbon Timothy immediate brother ni se fa se mother e bi mu mu ton o lo n gbo mu yen ah on wa wu apo mi jade mo wa notice pe nbi orun e baye yin won du ni ta won fi yo kun e won ayi do bi ma se niyan on ma on is a ritualist kidnapping and ritualist ni ade do yin e jo e gba wa o e gba wa o a de lo si hotel yen api o mo ki api o yen mi mi daruko e be api o lo ti wa ye mo ki a jo so hotel yen ni o ka mi along I spent 10 days over there mo de ka mi along a de lo so hotel yen a de bere fun key ni room 305 ta room lodge si gba ti won ti confess ko lodge si be lo to lodge si be a de fun room 305 a gba to teyan a de si be we now notice people won change mattress and bed sheet yen and I notice apio kon to fight with it to ba de be I have the evidence with me apio also have his own evidence a de kon force si ki yen wole ni ilẹkun yẹn wọn fọsẹ wọlé ni arúgbó ti sun singlet ló wọ with short nickel like this ó ti sun wọn fọsẹ ilẹkun yẹn wọlé bá wọn ti ń dáàgì ẹ bá wọn fọbẹsẹ lọrùn ni wọn yọ nǹkan tí wọn yọ wọn change mattress and bed sheet níwọn ló wà ń bẹ̀ ta fọkùn àti òun náà fọkùn tó lé dáadáa àìpé ó tún wá ṣe iṣẹ́ dáadáa ó tún wá pé àwọn ìgbà ìpè kan tó lọ mú kíì mi wá like 2 or 3 keys wọn tún ṣẹ́ẹ̀kì rúùmù mi bóyá bóyá bẹẹ ni ẹ ti ṣe àpò ìṣe àpò ìṣe ọmọ yín pé hòtẹ́ẹ̀lì ṣe wọ́n ṣe ìṣe hòtẹ́ẹ̀lì ti pẹ́ spẹ́ẹ̀lì yẹ kán ti lo kán ti lo kó ti ká ti filẹ̀ wọ́n á tí ìjì mattress torí pé ọ̀bẹ̀ náà fi lọ́rùn ní wọ́n fẹ́ yọ wọ́n yọ I noticed that bẹ́ẹ̀ a máa dó di ọ́tọ́ọ̀nù sọ wọ́n máa fẹ́ ṣe kọ́lọ́pàá kan dọwọ́rú kán wá ri bí a ti máa fáyà wọn bẹ́ẹ̀ mo mọ̀ pé àrọ́pọ̀ ni fẹ́ ṣe bẹ́ẹ̀ happy o mi ò fi dárúkọ ẹ mo kí ẹ ó sì tó wà ṣáàjẹ mo kí ẹ dcp mo kí wọn ìlànà wọn mi kà rẹ sí adédọyìn cp mo kí ẹyin náà gbẹtẹ ọba dé bẹẹ gbogbo ohun tí ẹ ká tó wá tu fún yín àyàfótó rúùmù yẹn wọn fọ ìṣẹlẹpẹ wọlé ni àtúnṣe suspect lọ stay níbi kan rúùmù yẹn happy o yàfótó yẹn happy o yóò lè deny o lè deny nígbà wọn mú kí ìyẹn dé a ṣí àwọn 2 or 3 rooms àtúnwò bẹẹdì yẹn àfihàn àti pé kò dí same rárá àwọn ilẹ̀kùn ní kò dí same pé wọ́n ti change di gbọ̀ngàn bẹ́ẹ̀ apio have the evidence torí ó snap ẹ̀ èmi náà snap àwọn kọ́sẹ́rì fóònù mi tí mo dẹ̀ ní lání for tomorrow bẹ́ẹ̀ apio mọ̀ bẹ́ẹ̀ apio ń cooperate kò ní compromise láyé ìyẹn apio yẹn bẹ́ẹ̀ tó ń fẹ́ compromise we be fire him we be fire them díẹ̀ bẹ́ẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá yẹn ń try
ton ba try ni won ni ma do won ti mu be ndaju do do ni ko wa lori oro yen won du lorun ni won du orun won di won yan kan be da fe do di autumn yen ku jade ka wo nkan ti won so ara ni mu n gbo ti won ni awon omo ojo university ati fe ku technical tabi kino poruko won won ni won lo te epelebe kan won fi kakiri fa omo school e pe iro ni o aburo temi o lo ise hotel adedoyin won fe ba ayo le ko je ni labu do daru ni amo sik sori ni we have evidence people received o wa lowo wa document o de on the 5 yen lo ja gugu won wa evidence wa re wa bi o api o le 9 o wa ori phone on ade abisola bi loruko omo yen eyin to bi lo ba yen adesola adedeji o wa ori phone yen api o to be ko delete e lori phone yen ko to be ko delete e o wa ori phone ade api o na o ti tell e so lori phone yen o wa ori phone omo yen won se kon won delete won se kon delete I go tell try e no to that incorporate ko fe try e to try e am I that one that what I know be mu mo pe api o incorporate pelu wa and the OC and the DC and the CP won incorporate mo de ki won pe won tun mura si tan ko ba tun kun nu won tun ti arrest be ati ma meje kon lo ko won nda yo do loro yi me ko je yo won pa le ku o won pa le ku ni Yoruba won pa le ku ni Ibadan won pa le ku Oyo state won pa le ku Nigeria gba to sise yi won ni Bombay ma ku si ni adidoyin aye ma baje ni adidoyin orije iraye orije ilorun gbogbo won dirun e gbogbo won dirun Ramon Adego adidoyin gbogbo won dirun e aye won ni jere gbogbo samendi lokun to wa ni Yoruba won ibura mo fi sepe fayido won ni jere o samendi lokun to wa ni le fe na mo fi sepe fayido won ni jere ati won dirun e ogun ogun agbaye mo fi sepe fayido won ni jere atẹgun to ba fẹ aye do ya atẹgun burukuna je to ba fun bi wẹ to da ta omi burukuna je gbo ta le ba dawole kun ko si re la se dumare tori o pa lekun lekan si mo be are Muhammadu Buhari oro yi e ma su o senator e ma su o rep e ma su o komo se makinde amu mo pe tin sise e de tun se right honorable speaker mo pe tin sise e de tun se toro mo yin ni omo yin ni o ejo ndaje dodo loro yi ejo ko waye o pa lekun o pa dile ba lekun omo yi ohun ni bed mi na wa adugo ti mo si ni bed mi na wo isa do yin to wa lo pa o wa fo ma abu de mi se risua o fi ni owu e ah adu ise yi tan adu ise yi tan ori soro e mo woni aba lo ni la se dumari adu yi wa ba ere ori bombe wa ba lo ni o mo ko se o mo ko sa won eyan igbarumole o kẹyin si ẹ akosu awọn ajọ o kẹyin si ẹ awọn ọkọ ile iwo igbarumole o kẹyin si ẹ osamẹ idogun to n le fẹ o kẹyin si ẹ osamẹ idogun ni bẹ ni ilu ewa o kẹyin si ẹ o de ma ri bẹ o de ti ri ọlọrun idumari gbogbo ti mo sọ yi ni o daṣẹ aṣẹ ẹ ti kun ẹjọ o ọmọ nàìjíríà ẹgbà wa o ẹ tó nílé ẹgbà wa o ọmọ jàjà ẹgbẹ o. We can only appeal to him to calm down and to take it easy and hand over everything to Almighty God. But ó take wa ní káàrù dáadáa ká tó wà advice ẹ nítorí pé ẹni tó bá mọ̀ bó ṣe rí lára. Ìsọ̀rọ̀ èsì Alájì. Yóò mọ̀ wípé. Alájì ìsọ̀rọ̀ èsì. Alájì ìsọ̀rọ̀ èsì. Àtòrí DC Osun State Àhóni Blandis Deputy Commissioner of Police Osun State the man Ayodele must be arrested today. And he said yes. He called the OC. OC, do you know his house? OC said yes. He called my uncle. Uncle, take this your brother to CP office. We are coming. O de sebe. Adu se ka to we want to arrest Ayodele, we want to move on. And the CP ordered them to go and collect the statement and document up. If we they did it. To kill him here. O da pe awon lopa e compromise. Won ti compromise. But to ba try such. We fire them. I appreciate you for that. We be indict them to ba try here. Bẹ́ẹ̀ mo fún mi try ẹ̀ náà. Compromised. Now. Mo tún. Mo fi pe yin. Alaji. My brother. My immediate brother. Ramon Adegoke Adoyin. O de pa. It's not good. It's unfair. It's unfair. Alaji is unfair. O da Alaji. Ṣé ti o pẹ̀lú owó tí o lè yàn sí kòrò ayé wa ni? Tiẹ̀ tí o wà lówó láyé tí o wà influential tí kò ní gbé láyé ní Alhaji tí kò láyé wá ni if you don't have money if you don't know people if you don't have long leg Alhaji tí ẹ̀ tí ẹ̀ máa kú ni
Alaji se koku ni ti wa loju koku Alaji Alaji se koku ni Olowo rai wa bi Olowo rai wa abi en to lo Olowo rai wa en to Olowo rai wa Alaji Olowo rai wa ni e dakun e ba e so governor lo state daddy nko daddy daddy wa nbe e ba bo se ri en to so ra tele e ba bo se ri mummy wa e ba mo se ri nsin e piti mu abiamo Alaji awo bi wa abiamo ni wo mo gbe lori wa bi ka je iwo mo ma wa ja yo pe gbo fun wa ma ni omo yi agba olowo eje eje yo be laani oluwa oluwayo oluwayo laani oluzi yo awon eyin ni jari mu be laani wa oluwayo oluwayo oluyo oluyo ramon adeko kaido yi ni le fe o de tu olu yen ko fa tu owo ise lajo da be tu da be laji This is pathetic. Emma Ore, calm down. Ni agbara Olorun, justice will prevail on this matter. Dajo ododo yo sele lagbara Olorun. I pray so Alaji. Ni agbara Olorun, dajo ododo sele. Te ba ri hotel yen, ti awon eyan ba lo si hotel ni Nigeria. Ti won ba de hotel. Ti won ba ri hotel tori ni gede to wa pa tun so wow, what a beautiful hotel. okay, yo ba le yo sun. Security wa de won ni se ritual hotel te ba lo towe mi te fi nura bayi e tin se awo yin te ba sun sori bed mi lo hotel bayi te ba ni afani lati gbe mattress yen soke e tin be labe bed yen nto lagbara ni hotel te ba da so bora tin be hotel bora hotel mi ogun eyan eyan ti se are danu mo wa fe bi ni bola wa ma mo gbo pe kan tun sele leko hotel nla na won pe Nigeria ni bola nlo o da awon omo ti won keko ni oduduwa university a ma se nkan a gbo pe tun tin sele ni le iwe yen na ma yi na won de lo ni university o tin lo gbo won lenu gba to wa sele won ni pr ti ramon adegoke adedo yi se eh hotel yen ni e ba fi awon eyan ba won ori hotel yen le won yen o hotel yen le won yen o won ni pr ti ramon adedo yi adegoke to se pelu awon osise re awon to gbese fun ni pe won wa lo te pamphlet kan jade won wa lo si ile iwe oduduwa university re to dale ati ife city polytechnic to dale won wa tiwe yen pe won fe ba loko je ni o awon ti se research o awon ti ri pe omo kunrin ti won wa yen ko lodge si hotel written hotel o ko lodge si hotel ramon adedoyin adegoke o won wa hawe yen kaakiri to tiwe yen ba te lowo mo sofo ni so mo pe won na o ni fe ka mo bi re sokun lori re so mo pe odo ni okunrin ta so yi o ni sese ku je podo ni won na o le jagbalagba niwo na o de le je mi durejo gbogbo e gbogbo e ti yan ba niru ki loruko okunrin ta wa adegoke timothy ta ba niru adegoke timothy asomo a niru e asegbon abi ka ni iru re as aburo ta lo fe ki ogun na gbongbo idile ohun ko wo mi ta lo fe ki ogo idile ohun ko wole lai pe ojo ta lo fe foju sunkun olu omo ko si won si ni kelebe bale saragiri olokun lomo bi ti nkan gbe se o ninu ara e da ku tori olohun eyin eye wa te n wo show yi mi o mind ke copy e ke tun post e sori show yi orisirisi I don't mind mi o feel restriction kankan si mi o mind ke share si anywhere a fe ma follow case titi ti won fi se dajo Ramon Adegoke Adedoyin Maye Elefe ojo ba nfe o ile ti yen o ojo ba nfe o ile yen o Alaji se Fulani ni Ramon Adegoke Adedoyin ani Fulani pa wa se Fulani ni Ramon Adegoke Adedoyin Oduduwa University ni university re nje o ile efe nibi ti aloju ti ma waye bi orirun le Yoruba o ma be ni o o tun joye nfe o o ni ti le fe lowo lowo bayi ngba ti o fi de be won jo du oye o ni ni o to ba je po n lo ti e wa jo ni ko bayi eyin te wo wa ti o ba wa ogunsi
ti o ba je oni to ba je pe ramon adego ke adego yi lo ja mo lowo ngba na nkan na ke tun mo wo awon kan tun ale mo to si le ngba na kan ni tori pe on je ramon kan ni tori yen o awon to si leyin e woju aye wa e wo bi ta wa e wo bi ti nkan de duro e wo nigeria e wo bi ta wa se won mo bayan lati suru hotel ni o ma gbe ku aba o de struggle o se first degree o se second degree e lowo which is masters but o tun ti wa gbiyanju chartered accountant gbugbu ala mo la mo to take lati je chartered accountant na gbugbu ala mo to take lati je chartered accountant mo so mo lowo na mo se pe ni kan gbowo fun o kan fe je yan laye o fe mu awon obi e kuro ninu ya o fe ki won ma ko rire ki e bi won o fe da bi doctor ismail adewusi le ruwa o fe da bi awon eyan nla nla to te ruwa jade o fe fi o fe kun won olorun si ni orise director of finance ni multinational company director of finance ni multinational company hello imagine e wo ti won waste danu mo mo pe mi ti ramon adego ka dedo yin ba wa bayi yo regret pe won mo pe en to n pari bayi but must you know must you kill human being must you kill human being kino n wa laye e mo wa so pe kini tun wa o e to ti se ko to ni n to ni ni o won ma ri ni re ni o won fi ri ni re ni o e ma so pe kilo tun wa o ki won ni future awon to n kawe ni odudu wa university bayi abi ijoba oni fun won certificate mo won ni won mo ba se ritual how many do we know like this sebe ta ri la nso how many hotels mo se bayi sebe ta ri la nso oni university oni polytechnic o tun ni won lo ni college of education na ta ti mo ko re o tun ni hotel gbogbo bi te eyan le wa to ti le ri eyan lo gbogbo be ni dale eyin omo nigeria ni gbogbo bi kibi te ba tin wo wa adupe pe wo wa adupe pe pin kini ka e te ki won mo pe egun to ti jade leleyi to ti ku o lai wo ah e dapo to e tori olohun e dapo no easy e fokan bale that is not easy pele pele is not easy idajo ododo o wa yin lagbara olohun I praise your name idajo ododo o wa yin idajo ododo o wa yin laye me idajo ododo o no deserve lati live ah mo no deserve lati live eh ko deserve lati live tori bibeli ni eni to ba pa ni nipa ida na ni won fi pa o no deserve lati live e mo daruko but e mo fe ke appreciate gbugba o ti pe pe se lo oro e mo daruko mo ke alagbada lo ti se ba e ba mi appreciate thank you very much no gbugba to lati appreciate ma appreciate awon friend there come to your friends to je awon friend abro mi appreciate them all for their support for their support so far our friend there won try gan won no won ora won won ti try gan I don't want to mention name that say my younger brother friends here and abroad I appreciate them all and the people stood beside us in fact my appreciate our lady they want to Abuja by G won dey won wa back come ni Osun won tu lo won ka kiri mo appreciate awon na mo tu appreciate company ti abro mi ba ise I appreciate them Shaman Stone Company, Matama Abuja. I appreciate the HR, branch manager, and all the staff. I appreciate them all for their support. But one look open the borough. I want you to appreciate speaker personally because of what I will get there, sir. Mm-hmm. Open the borough. Be friends, please. I'm not the kind of length, yo. Continue pushing. Continue working. And his company, Shaman Stone. Please, we appreciate you, but continue still pushing. Grand Abuja, continue pushing, please. Please continue pushing. Moi, appreciate the right honorable speaker. Or the putting over one. You know, I don't mention others' name, but the speaker has to mention his name. Because speaker of your state has the same name. And they are brothers. Eight from same town. Mo appreciate won speaker mo ti rowo yin speaker mo ti rowo yin kakiri e no tin ise mo tin gboro yi be se in fact e ti pe mi a ti soro e no ti pe yin in fact ba ko bi ba gan
o lati kayera ta si soro ma appreciate mo ki his excellency governor oluwase makinde abiodun mo ki yin e no tin se bon e ko e tun sise si mo ki o appreciate the governor of your state appreciate you be e tin tun appreciate awon lo pa lekan si ti osun commissioner of police osun state deputy commissioner of police osun state the oc at kidnapping osun state the ipo in charge of the case appreciate you inspector I don't mention your name I appreciate you best please continue pushing continue do your work honorable oluyemi taiwo nko ah honorable oluyemi taiwo ma dibe na be en some minute ma dibe na honorable oluyemi taiwo as of representative members tanini barapa east and Ido federal constituency labuja is in abuja honorable oluyemi taiwo is my brother mi no in fact we are very close sáwọn náà ti se nǹkan kan ẹni tí wọ́n pa ìyàbú ọ̀rẹ́mítàwó ní ọ̀rẹ́mítàwó pè mí personally fúnra wọn I need calling you because I'm not myself I need get myself but he call me all the way from Abuja I even spoke with his SA even with SA ti pè mí lónìí gan as for attention no we are working on it if ọ̀rẹ́mítàwó promise me pé àwọn máa tó bẹ̀rẹ̀ ní city àwọn he wish I know if he do it as of rep city wọn náà máa tó bẹ̀rẹ̀ níbẹ̀ I'm gonna take the ordinary step. Mo wa ro Alaji Imam Saj Muki da mu tun so fun yin nibi pe lati honorable speaker mo ro won be won pe oro yi kon debate ni house or your state as was assembly mo kon debate oro ni be to the honorable speaker omo speaker ni omo kon fese ni they are blood brothers so kon debate oro ni as of assembly or your state ki speaker debate ko da sile kon de so lori e won so lori e kon se kini won de je kon mo and as of rep also won debate lori e as of senate honorable kola ehin senator kola balogun and senator constituency wa oyo senator the street senator wa oro yi dowo yo we have rep there honorable yamta osi se loro yi labuja o senator kola balogun eni wa ni senator oyo senator the street ene se kon loro yo mi se dowo yo senator ene se kon lori e as of rep ni se lori e Senator Kola Balogun, we came from same Central District, which is on your south Central District. So, any senator, Omo Inio, Governor, Speaker,